padà sórí ètò yín bó ṣe ń lọ lórí ètò ìfẹ́ ìbáṣepọ̀ ìfẹ́ láàrin lọ́kọláya yálà wọ́n ti ń gbéyàwó ni àbí wọn ò tí ì gbéyàwó láàrin òbí sọ́mọ. Ẹ wò lórí ètò yìí lónìí mo ti sọ fún yín gbòǹgbò aṣọ kùtùkù awo ẹ sọ fún mi ìjó tiẹ̀ lẹ́tọ̀ọ́. Ẹ wò ó ti fẹ́ máa gbóná lára mo ti fẹ́ máa wọlé lọ ṣùgbọ́n abala tá a wà yẹ jẹ́ ká kọ́kọ́ yanjú abala ìrírí tèmi. Ṣẹ́rí mo gbọ́ ìtàn kan ẹ̀rù bà mí. Kí ni ìtàn náà já wò? Àyà mi já. Já wò sọ. Àyà mi já. Báwo ló ṣe rí? Ó ní láti máa sọ fún mi gbẹ̀ǹkà èyí tí gbogbo wa náà la máa kà sí torí gbogbo wa ló kọ́ sí. Ó ní ẹ káàsán o ẹ̀yin olóòtú mo máa ń gbádùn ètò yín gan-an àwa náà gbádùn yín o torí láìsí yín kò lè sí àwa náà. Ó ní ẹ jọ̀ọ́ ẹ gbà mí níyànjú ìgbà tí mo fẹ́ ẹni tí mo fẹ́ a fẹ́ra wa fún bíi ọdún bíi mélòó kan kó tó di pé àgbéyàwó. Nígbà táwa gbéyàwó tán tí mo ṣàbíamọ mo dẹ̀ wojú Olúwa tó bíi ọdún bíi mélòó kan kó tó di pé mo padà bí ọmọ Ọlọ́run dá mi lóhùn ayọ̀. Nígbà tó Ọlọ́run máa dá mi lóhùn ayọ̀ làwọn aráalé ọkọ mi wá ń sọ fún mi wípé a ń láti ṣòro òdílé. Orò bó ṣe gbọ́ yẹn náà ìdílé lẹ́yìn ìgbà láti ọdún mélòó? Wọ́n wá sọ fún mi pé a máa ṣe orò ìdílé. Wọ́n ní orò ìdílé yẹn náà máa fi mọ̀ bóyá ọmọ wọn ni ọmọ tí mo bí àbí bóyá ọmọ àlè ni. Wọ́n ní nínú orò ìdílé yẹn wọ́n máa mú ìgbálẹ̀ wọ́n máa fi nà mí. Wọ́n dẹ̀ máa mú omi odò wọ́n máa wá dà sí mi ní ara tó. Lẹ́yìn ìyẹn wọ́n sọ fún mi wípé tọ́ bá ti ń nà mí tọ́mọ mi ò bá ti ké kì í ṣe ọmọ àwọn ọmọ àlè ni. Ṣùgbọ́n tó bá ti ké bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tó bá ti ké ọmọ wọn ni kí n ṣe. Ó tiẹ̀ fi yé wa mi ò kabì kan bẹ́ẹ̀ ó ní ọkọ òun náà ti fọwọ́ sí àì ó lọ́kọ òun ò dẹ̀ sọ fóun tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kò ń pé òrò ó ti ẹ̀sọ́ láti ilẹ̀ pọ́n máa ń ṣòro ìdílé onígbàgbọ́ ló dẹ̀ ti jáde wá. Adógbadélẹ̀ gbọ́ ẹ. Ẹ̀yin ará ilé ibi tọ́rọ̀ dé dúró yìí. Ọkọ nǹkan bí mo ṣe rí tí arábìnrin náà fi ṣọwọ́ sí wa ni wípé tó bá rò pé ọkọ sọ fún un ó lè torí ẹ̀ kó lóun ò fẹ́ mọ́. Torí báwo ni mo ṣe máa wo odidi mo ṣe jókòó tí mo rí rọ̀gbọ̀rọ̀gbọ̀ yìí wá láwọn fẹ́ máa kó ìgbálẹ̀ bò mí lórí pé mo bímọ. Láì ṣe wúlò. Láì ṣàgùtàn pàápàá. Màá ní mo tó bá fẹ́ jókòó sí ọ̀dọ̀ ẹni àbí mo fẹ́ irú ọmọkùnrin bẹ́ẹ̀ kò lè ṣeé ṣe kò ṣeé ṣe fún ọkùnrin láti rò wípé mo fẹ́ sọ̀rọ̀ ẹ̀ kí n tó gbé sílé kí n tó fẹ́ sílé. Ó lè ṣe sọ fún kó tó di pé wọ́n lóyún wọ́n bímọ. Torí tó bá sọ fún kò ní lè ṣeé ṣe kò ní fẹ́ mọ́. Ṣé mi ni màá gbọ́ pé orò ìdílé kan wà nísìnyí màá ní mo fẹ́ máa fọ́kùnrin náà kò ṣeé ṣe torí màá sá kúrò ní. Bẹ́ẹ̀ náà ni ẹ wo ẹyin yan wá ní ti tèmi o ìṣẹ̀ṣe làgbà. Bóyá ọkọ sọ tàbí kò sọ ó ṣáà ti fẹ́ ó ti sanwó orí ẹ̀ ó ti kóṣù wá ó ti ṣe gbogbo nǹkan tó yẹ kó ṣe kò ṣe pé bóyá orí títì ló ti rí tó ti he tó ti gbé wálé tó ti fún lóyún ìrọ̀ ìyà kọ́ rárá gẹ́gẹ́ bí nǹkan tí Adógbadélẹ̀ kà fún wa tí gbogbo wa sì gbọ́ wọ́n pé orò ìdílé ni láti mọ̀ bóyá ọmọ ọkọ ni tàbí ọmọ àlè ni. Oríṣiríṣi orò ìdílé ló dẹ̀ wà. Ṣé àwọn míì níbi tèmi ti wá o wọ́n ṣe máa ń ṣòro ìdílé tiwa nílùú òkè lọ́hùn ni wọ́n bá ṣe bímọ wọ́n fẹ́ mọ̀ bóyá ọmọ ọkọ ni àbí ọmọ àlè ni wọ́n á ní kí ìyá kó jí ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ tó máa sọ ọmọ lórúkọ ni o ó máa lọ sí odò ó máa lọ pọn omi àjípọn kò ní bá ẹ̀dá àlàyé kankan sọ̀rọ̀ igbá ló máa rù lọ tó dẹ̀ máa rù padà kò ní bá ẹyẹ sọ̀rọ̀ tó bá ti wá dé wọ́n wá gbé omi náà wọ́n wá dà látòkè